firewall ló bẹ̀rẹ̀ sí ṣe, ó máa lọ sí Benin Republic kútọnu tó ń jẹ́ àjàṣe ilẹ̀ Yorùbá ni, ṣùgbọ́n Benin Republic ló wà. Ibẹ̀ ló ti máa lọ kó mọ́tò, ibẹ̀ ló ti máa lọ kó ìrẹsì, ibẹ̀ ló ti máa lọ kó ìbọn wọlé. Benin Republic tó jẹ́ Port Novo tórúkọ ẹ̀ ń jẹ́ àjàṣe, orúkọ French ẹ̀ ni Port Novo, orúkọ Yorùbá bẹ̀ ni àjàṣe. Ó link Sọ́yọ́ state, ó link Sógun state, ó jọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́. Gbogbo kọ́nàkọ́nà yẹn ni Sunday Igbòho mọ̀, ibi tó ti ń ṣe fàyàwọ́ nìyẹn. You understand? Ibi tó ti ń ṣe fàyàwọ́ nìyẹn. Láti ìgbà tí Ládọ́jà ti kúrò ló ti bẹ̀rẹ̀ fàyàwọ́. So Alao Akala jẹ́ gọ́vnọ̀ from 2006 to 2011. Kò pé Sunday Igbòho kó wá ṣe tọ́ọ̀kì fún, but ṣùgbọ́n Sunday Igbòho ń ṣe fàyàwọ́ ẹ̀. Ajimobi náà jẹ́ gọ́vnọ̀ láti 2011 tí di 2019. Kò pé Sunday Igbòho. Sunday Igbòho gan ò ta sí wọn, nítorí pé ó ń rí owó lórí fàyàwọ́ ẹ̀. Tẹ bá fẹ́ gbé mọ́tò wá láti Germany, láti Belgium, láti anywhere, tẹ bá gbé wọ port Lẹ́kọ̀ọ́, ó máa ń wọ́n kẹ tó lè clear. Ṣùgbọ́n ó cheaper ní Benin Republic, ó cheaper ní Togo. So ibi tí Sunday Igbòho ti máa lọ ń bá àwọn tó bá fẹ́ ra mọ́tò, a bá wọn clear. Wọ́n á kó ìbọn dání. Gbogbo àwọn custom officials tán bá rí lójú ọ̀nà tó fẹ́ dá wọn dúró, wọ́n á yìnbọn pa wọ́n. Iṣẹ́ tí Sunday Igbòho ṣe payanpayan ni. A kàn ń forúkọ bò láṣìírí à ń pè ní fàyàwọ́. Àwọn tó ń ṣe fàyàwọ́ máa ń pààyàn ni. Irú eléyìí yóò lè jà fúnran Yorùbá. Irú eléyìí yóò lè lẹ́nu kó máa sọ̀rọ̀ fúnran Yorùbá. Orí Yorùbá yí nìyẹn tó bá jẹ́ pé irú àwọn yẹn la sọ pé àwọn fẹ́ máa ṣàyàgbàgbà sọ̀rọ̀ fúnran Yorùbá pé a fẹ́ gba freedom wa. Ìwọ tó jẹ́ pé smuggler ni ẹ́, ìwọ tó jẹ́ pé hire assassin ni ẹ́, ìwọ tó jẹ́ pé ò ń pààyàn fáwọn politician ni. Wọ́n wá sọ pé ìwọ fẹ́ máa gba freedom wa. Illiterate ló pé ilẹ̀ Yorùbá yìí. Ó lóun máa lọ sí border. Ó ti sí border. So nígbà tí Ajimobi máa fi kúrò ní 2019, ó jẹ́ kí ọmọ Adélábù Pẹ̀nkẹ́lẹ́ Mess kó jẹ gọ́vnọ̀. Ládọ́jà ó sọ́pọ̀tì Ṣèyí Mákindé. Ibi tí Ládọ́jà ti pe Sunday Igbòho wá nìyẹn pé jẹ́ ká jọ sọ́pọ̀tì Ṣèyí Mákindé. Tí Ṣèyí Mákindé bá wọlé, a jọ gbádùn ẹ̀ ni. Wọ́n wá sọ́pọ̀tì Ṣèyí Mákindé. Ìgbà tí Ṣèyí Mákindé wá wọlé tán, ó wá da Ládọ́jà nù. Nígbà tó ti da Ládọ́jà nù, invariably Sunday Igbòho ò ní rówó jẹun. Ó padà lọ síbi fàyàwọ́ ẹ̀. Ẹni tó ń ṣe fàyàwọ́ ẹ̀wọ̀n náà ń tì wọ́n mọ́, because it's an illegal business. Fàyàwọ́ títí ẹ̀, it has international dimension. Ó ń rúfin Nàìjíríà, ó ń rúfin Benin Republic. Àìmọye àwọn custom officials tó ti pa lórí fàyàwọ́ ẹ̀ tó ń ṣe. So nígbà tí Ṣèyí Mákindé win election yẹn tó di governor ní May 29, 2019, ó da Ládọ́jà nù. Ìgbà tó ti da Ládọ́jà nù, invariably Sunday Igbòho ò rówó. Sunday Igbòho padà lọ sẹ́nu fàyàwọ́ ẹ̀. Nígbà tó di August 2019, Buhari ó bá ti bọ́dà. Àwa ò like ẹ̀, because àwọn ọmọ Yorùbá ló wà ní Benin Republic tó ti bọ́dà. Kò ti bọ́dà ilẹ̀ Haúsá sí Niger Republic, because àwọn ọmọ Haúsá ló wà ní Niger Republic náà. Ṣùgbọ́n wá ti bọ́dà àwa pẹ̀lú Benin Republic, ó dẹ̀ mọ̀ pé Yorùbá lájọ jẹ́. Bọ́dà tó tì ni ò jẹ́ kí Sunday Igbòho níláárí mú. Fàyàwọ́ ló ń ṣe, ibi tó ti ń ṣe fàyàwọ́ ẹ̀ nìyẹn. August 2019 ni Buhari ti bọ́dà. Ìnira wa dé bá Sunday Igbòho. Ó fojú wolẹ̀, ó ronú títí pé kí lòun fẹ́ ṣe. Ṣèyí Mákindé tán gbé wọlé, kò fún wọn lówó. Nígbà tó di August, September, October, 2 months after tí ìnira yẹn ti pọ̀jù fún, tí kò rí fàyàwọ́ ẹ̀ ṣe mọ́, òun náà wá join ni àwọn Libra PDP
ton pariwo Oduduwa Republic ko ni fe yi o ba debi ko fe fun yin Oduduwa Republic ebi lo sun debi to nse te ba ri focus e lati 2019 October bo se ma rowo ni ngba ti fayawo o lo mo se o nikan lo nta moto ni ile aye ni se o nikan lo nta moto nbadan gbogbo ile to wa ni shoka ni badan yen won lo ti pa fa won mo yibo awon to ni le o npa won da ni Ganiyu Adamu na o ni bunker leko ibi to tin pa yan Ganiyu Adamu te pe lare oro kaka ani gbogbo information yen lo fun mi ni April 2020 ni ilo ni gbogbo bi to tin pa yan patapata la mo ani lo o ijo to ba wo ba ka to supply sita